أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وصلى الله على خير خلق الله بعد الحمد لله والصلاة الحمد لله رب العالمين والصلاة والسلام على خير خلق الله سيدنا وحبيبنا ومولانا محمد بن عبد الله أدا وقفون ولون أشي الصلاة فون النبي ومحمد النبي تجاسوي بي وناني olùtọ́ka wa lọ sí ibi iṣẹ́ rere òun náà dẹ̀ ni ẹni tí ọlọ́run sí gbogbo ayé pé kó wá fi ayé mọ̀nà a kíra wa pé a kú ọdún a kú ìyẹ̀dún èmi wá ṣe púpọ̀ rẹ̀ ní ẹ̀yìn ọdún yìí oore àti àlùbáríkà màmá wọlé tó ẹnì kọ̀ọ̀kan wa eléyìí tí mo fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lénìí òun náà ni ẹ̀kọ́ mẹ́ta tó wà ní ara orun tí à ń sùn ètò já sí wípé gbogbo wa náà la kàn ń sùn la kàn ń jí àǹfààní wo ni orun fẹ́ ṣe fún wa àwọn ìnira wo oúnjẹ ni orun fẹ́ kó bá wa àti pé irú orun mélòó ni a ní gan tí a bá ní ká wò ó a rí i pé àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n pín orun wọ́n pín sí ọ̀nà mẹ́ta fún wa àkọ́kọ́ nínú àwọn orun tí a máa ń sùn wọ́n máa ń pè kan ní alẹ́kọ̀ọ́ ìlú ìlà wọ́n dẹ̀ máa ń pè kan ní alẹ́ àìlúùlà wọ́n dẹ̀ máa ń pè kan ní alẹ́ àìlúùlà àwọn orun mẹ́ta yìí òun ni orun tí èmi pẹ̀lú ẹ̀ta máa ń sùn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà but àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó gbogbo ẹ̀ pẹ̀lú yẹ ká máa sùn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀dá òun ni ó já sí wípé ní bí arísìkì wọn ṣe ń lọ sókè àbí bó ṣe ń wá sílẹ̀ wọn àmọ́ wípé owó ara àwọn làwọn fi ń fà á gbogbo nǹkan náà ló ti wà nínú kádàrá nítòótọ́ ṣùgbọ́n àwọn àfọwọ́fà kan wà tá a mọ̀ sí sábàbí wọn ni allahu limo kọ́dar wà náà solimu sábàb ọlọ́run ló ti máa ka kádàrá wípé lágbájá ìwọ̀n máa lówó láyé ṣùgbọ́n sábàbí wo ló máa fi lówó yẹn ọwọ́ ẹ̀ ló máa fi fà á bó ṣe máa ní òun ló máa rìn bí ò bá dẹ̀ ní ọwọ́ ẹ̀ náà ló máa fi fà á so ọlọ́run máa tọ́ka ipe nǹkan báyìí ni kẹ́ ṣe tẹ̀ bá fẹ́ ní kí kádàrá yìí máa kí arísìkì yìí máa pọ̀ definitely ní ìyọba ti wá ṣe nǹkan náà àjọsí pé ní ó lè fa kí arísìkì yẹn kó máa wálẹ̀ díẹ̀díẹ̀ akọ́kọ́ òun ni alihailula òun ni orun tí a máa ń sùn ní ẹ̀yìn àṣùbà kété ta bá ti kí àṣùbà tán gbogbo ẹ̀dá tó bá máa ń sun irú àwọn orun yìí orun náà tahoolu bẹ́yìnàka wà bẹ́yìnà rísìkìkà ó máa ń kọ dé arísìkì èèyàn òun jẹ́ kí arísìkì èèyàn kó pọ̀ òun jẹ́ kó tẹ̀yàn lọ́wọ́ kí ni nǹkan náà òun ni pé ta bá ti kírun àṣùbà tán gẹ́gẹ́ bí àwa mùsùlùmí ká wá sùn lẹ́yìn àṣùbà síwájú kí òòrùn tó yọ tí ẹ̀dá bá máa ń ṣerú nǹkan báyìí ju ó máa ń jẹ́ kí arísìkì kó dínkù àbí kó fà sẹ́yìn ìyẹn lè lọ sọ́jà kó tà kó má rí ọjà náà tà wọ́n á ní kí ló fà á wọ́n á rí pé ní arísìkì ó máa ń sùn jù lẹ́yìn àṣùbà ni tí yóò bá wá kí ń ṣe mùsùlùmí bóyá ẹlẹ́sìn míì náà ni gbàrà tó ti jí lẹ́yìn bóyá bíi 5:30 àbí 4 ó ṣàdúrà tán tún lọ sùn padà ẹnìyẹn bá lọ síbi iṣẹ́ àbí tó bá lọ síbi ọjà ẹ̀ ó ṣeéṣe kó má tà tó bí àwọn tó ṣe máa ń tà látàrí pé ní oorun tó ń sùn ó ti pọ̀ jù ní ẹ̀yìn àṣùbà eléyìí náà máa ń pè ní alihailula hailula yẹn ó máa ń kọ díyàn pẹ̀lú arísìkì èèyàn kò ní jẹ́ kí arísìkì èèyàn kó pọ̀ tó bó ṣe kí ó pọ̀ tó eléyìí ni ìpín alákọ̀ọ́kọ́ léyìí tó já sí pé ní orun ẹlẹ́ẹ̀kejì àti orun ẹlẹ́ẹ̀kẹta à á máa sọ fún wa ní apá kejì tí ó ń bọ̀ wá wàsálàmù aleykum wa rahmatulahi wa barakatuhu.